Pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ń kanlẹ̀kùn gbàngbàn tí àwọn olóṣèlú tí wọ́n sì ti ń múra lórí bí ètò ìdìbò náà bí ó ṣe lọ, pàápàá báwọn ẹgbẹ́ òṣèlú alátakò bá ṣe ti ń sáré kiri lórí bí wọn yóò ṣe gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé bẹ́ẹ̀ náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu lòun náà ń ṣe ọ̀rọ̀ ara ẹ̀ ní àràbà lọ tóra mú nítorí pé odò ń gbàrèrè lọ. Níṣe ni olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023 ọ̀gbẹ́ni Peter Gregory Obi àti olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party NNPP lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tó kọjá. Níṣe làwọn méjèèjì ni wọ́n máa pàdé pẹ̀lú ọ̀pọ̀ àwọn alágbára míì ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, èyí tó jẹ́ kí awuyewuye kó gba ìgboro wípé àwọn méjèèjì ni wọ́n fẹ́ jọ lò fún ipò ààrẹ àti igbákejì ààrẹ lásìkò ètò ìdìbò ààrẹ oṣù kejì ọdún tí ó ń bọ̀. Bí ẹ ò bá gbàgbé, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023 yàtọ̀ sí pé Peter Obi ó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, níṣe ni Kwankwaso náà ó díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party tó jẹ́ adarí wọn àti aṣíwájú wọn, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn méjèèjì wọn jọ fìdí rẹmi ni. Bó tilẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀ lọ́dún tó díje lọ́tọ̀ọ̀tọ̀ làwọn èèyàn ti bẹ àwọn méjèèjì láìjọ iṣẹ́ pọ̀, ṣùgbọ́n tádéhùn padà dàrú, tádéhùn wọ̀ láàrin wọn. Ní báyìí tí ètò ìdìbò míì tó ń bọ̀, awuyewuye ti ń lọ tipẹ́ pé Obi àti Kwankwaso fẹ́ jọ ṣiṣẹ́ pọ̀ àti pé ọ̀pọ̀ àwọn alágbára ni wọ́n wà lẹ́yìn àwọn méjèèjì tí wọ́n sì ń sọ pé tí àwọn méjèèjì bá gbà nìkan ni ọ̀nà àbáyọ táwọn lè fi rí Tinubu yọ ní ọdún tí ó ń bọ̀. Ṣá o, nígbà tí àwọn èèyàn tí wọ́n wá rí Kwankwaso àti Peter Obi ní ìlú Abẹ́òkúta ìlú ṣe wọ́n ní kàyéfì tí inú àwọn ọmọlẹ́yìn wọn tó sì ń dùn gidigidi wípé àjọṣepọ̀ ó ti fẹ́ padà wáyé láàrin àwọn méjèèjì àti pé ó ṣeé ṣe kí Peter Obi kó díje du ipò ààrẹ kí Kwankwaso kó wá ṣe igbákejì ẹ̀. Ṣùgbọ́n ṣá o, ohun tó ṣẹlẹ̀ ní ìlú Abẹ́òkúta kì í ṣe ọ̀rọ̀ òṣèlú. Ẹ bọ́rọ̀ wo ìran ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ààrẹ olóyè Matthew Olúṣẹ́gun Àrẹ̀mú Òkìkíọlá Ọbásanjọ́ olóńṣayẹyẹ ọdún mọ́kàndínláàádọ́rùn lókè èèpẹ̀ 89 years mọ́kàndínláàádọ́rùn ìyẹn 89 years lókè èèpẹ̀, tó sì jẹ́ pé ibẹ̀ ni Kwankwaso àti Peter Obi náà ti pàdé lásìkò táwọn náà tán lọ bá ẹbí ará ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tí wọ́n lọ bá wọn ṣe tán lọ bá Ọbásanjọ́ tán lọ bá ṣe ayẹyẹ ọjọ́ bíi ọdún mọ́kàndínláàádọ́rùn ẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn tí ó wà níbi ayẹyẹ náà wípé Peter Obi àti Kwankwaso wọn àti ìjọ sọ̀rọ̀ òṣèlú rárá nínú ayẹyẹ náà, àti wípé ọ̀rọ̀ ọjọ́ bíi Ọbásanjọ́ lásán ni wọ́n bá lọ sí ibi